àlàáfíà ìfẹ́ ní sí ènìyàn gbogbo mo kí gbogbo àwọn ọmọ ọlọ́run aláàyè fún orí ọ̀fẹ́ tí ọlọ́run tún fi fún mi láti rí ìmọ́lẹ̀ ọjọ́ òní àdúrà mi wípé orí ọ̀fẹ́ ọlọ́run ló túbọ̀ máa peléke sí nínú ayé rẹ orúkọ jésù àmì ohun tí a fẹ́ fi gbàdúrà lónìí òun ni a pé akọlé rẹ ní olúwa gba àkóso ilé ayé mi olúwa gba àkóso ilé ayé mi ẹsẹ bíbélì tá a fẹ́ fi gbàdúrà òun ni sáàmù 127 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ ìkẹfà Psalm 128:1-6 ìbùkún ni fún gbogbo ẹni tó bẹ̀rù olúwa tó sì rìn ní ọ̀nà rẹ̀ nítorí ìwọ ó jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ ìbùkún ni fún ọ yóò sì dára fún ọ obìnrin yóò dàbí àjàrà rere léso púpọ̀ ní àárín ilé rẹ àwọn ọmọ rẹ yóò sì dàbí igi ólífì yí tábìlì rẹ ká kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bù sí fún ọkùnrin náà tí ó bẹ̀rù olúwa kí olúwa kó bù sí fún ọ láti sí òní wá kí ìwọ kó sì máa rí ire Jerusalem ní ọjọ́ ayé rẹ gbogbo bẹ́ẹ̀ ni kí ìwọ kó máa rí ọmọ àti ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Israẹli àmì olúwa ọlọ́run alágbára ọlọ́run tó ni gbogbo ògo tó ni gbogbo àṣẹ a máa gbé ọgá a fún ọ ní gbogbo ọpẹ́ àti gbogbo ìyìn olúwa gba gbogbo ọpẹ́ olúwa gba gbogbo ìyìn ọlọ́run mo gbàdúrà fún gbogbo ọkọ̀ tó ń wò mí yìí ní abẹ́ ẹ̀rọ yìí àti tó ń gbọ́ ohùn mi olúwa kó súre fún yín olúwa kó súre fún yín kò sí ẹnikẹ́ni tó lè lọ sógun ní ìnáwó ara rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn ọmọ yìí gbà pé ìrìn àjò ayé wọn àwọn kò lè dárin nítorí náà a nílò ìrànlọ́wọ́ rẹ ọlọ́run àwọn ọmọ ogun jọ̀ọ́ nọwọ́ ìrànlọ́wọ́ sí mi olúwa kó nọwọ́ ìrànlọ́wọ́ sí ọ ìwọ tó ń gbọ́ mi tó ń gbọ́ mi olúwa kó nọwọ́ ìrànlọ́wọ́ sí ọ ìrìn àjò ayé rẹ o ò ní rìn nínú òkùnkùn mo ní lórúkọ jésù kristi ti nasareti o ò ní rìn nínú òkùnkùn o ò ní rìn nínú òkùnkùn gbogbo ohun tó dàbí ìgbà tó ń ṣe wọ́lùwọ́ gbà nínú ayé rẹ tí ò dúró dédé gbogbo wàhálà gbogbo lásìkò láyé rẹ lọ́jọ́ òní ó yá ọlọ́run fòpin sí wàhálà ìrọ́mọbí wàhálà ìrọ́kọfẹ́ wàhálà ìríṣẹ́ ṣe wàhálà òwò tí ò ṣe déédé wàhálà ìsàn ìdààmú ègún àti gbogbo ohun tí sàtánì kó sínú ayé ènìyàn tó ń fúnyàn ní ìlàágùn àti ìlàkàkà àti ìpọ́njú lónìí lórúkọ jésù nínú ayé rẹ ó dópin lórúkọ jésù ó dópin ọlọ́run sọ fún wa ó ní àlàáfíà ló mú wá fún yín bẹ́ẹ̀ ni jésù sọ ó ní àlàáfíà ló mú wá ọba tó lóun mú àlàáfíà wá tó sọ bẹ́ẹ̀ nínú John 14 lórúkọ jésù àlàáfíà ọlọ́run kó wá sínú ayé rẹ lórúkọ jésù àlàáfíà ọlọ́run kó wá sínú ayé rẹ àlàáfíà ọlọ́run kó wá sínú ayé rẹ ayé rẹ kò ní doríkodò mọ́ bó o bá wo iwájú wà á rí ọlọ́run bó o bá wo ẹ̀yìn wà á rí ọlọ́run bó o bá wọ̀ tún wà á rí ọlọ́run bó o bá wò sí wà á rí ọlọ́run o ò ní dá ìrìn àjò ayé rẹ rìn gbogbo àwọn tí ó ràn ọ́ lọ́wọ́ ọlọ́run yóò ràn wọ́n sí ọ bẹ́ẹ̀ ló rí ó ti rí bẹ́ẹ̀ lórúkọ jésù kristi olúwa wa àmì èmi prophet D.G. Olúṣesí láti Cherubim and Seraphim Movement Church Surulere District Heirs of Salvation Branch ní Mẹ́ran ní Èkó ni mo ń kí yín pé ohun gbogbo a máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún àwọn tó bá gbàgbọ́ àdúrà mi ni pé gbogbo yóò máa ṣiṣẹ́ pọ̀ fún rere fún ìwọ tó ń gbọ́ mi yìí ẹ̀rọ ìgbóhùn mi ni 08023172607 fóun nọmbà mi lẹ́ẹ̀kan sí 08023172607 ayọ̀ ni o. Ẹni ìsọdí dalaye májẹ̀mú titun ló sọ wá dánmọ́ inú Jésù ẹ̀rí iye ayé titun bọ́ òun o. Bọ́ alọ́rẹ̀ nínú tó kéde. Òkùnkùn olùdúdú bolẹ̀ ayé.